Hello, good morning. My name is Akinyemi Pius Akitolu. I am your presenter on the program Your Health, the Herbal Way. We are right now live at Jolash Online Radio and Television at Eleyele Ibadan, under the leadership of our Okapatapata in the house, Mr. Oluwaseun Emmanuel Jola-Osho. The other time we spoke about coconut. Today I brought another plant, and that plant is a well-known plant to everybody. It's a very, very common plant. It also produces fruits which we eat. What plant am I talking about? I'm talking about the plantain. Botanists and scientists call it Musa paradisiaca. Plantain have very, very numerous health benefits. Apart from the fact that it can be used as food, it can serve as food. You know, plantain you can roast it into body. Let me also remind you, for those suffering from premature ejaculation and low libido, Bolly will help you. Roasted plantain. Just get your roasted plantain and you get it alongside with your palm oil or vegetable, and you are good to go. Anyway, that is just digressing a bit. You can also process your plantain into dodo. You can also boil it and eat it like that. But we are not talking about the food. We are not looking at it from the food angle. We are looking at it from the herbal health angle today. What are the health benefits of plantain? Now, let me say categorically here that from the leaf to the stem to the roots, everything is medicinal. The leaf, when you have a very fresh wound, now this is strictly for fresh wounds. When you have fresh wounds, just pluck a leaf of plantain. You observe that there is a fluid coming out. Put that fluid on the affected area, on that wound, that fresh wound, and you discover that the blood coming out of that wound will stop almost immediately. That is number one. And then the wound will dry off within 24 hours. The health benefit of the leaf of plantain. Now, the most important part, the most important and the most medicinal parts of the plantain plant is the sap. That is the juice that you obtain from plantain. Now there are three ways you can obtain the juice. You can mark the leaf, the juice will come out. You can pluck the stem, cut it into pieces and pound. When you pound it and then you sieve it, the juice that will come out from it is called plantain sap. Plantain sap is highly medicinal, and that is what I'll be talking about today. Subsequently, I will also talk about the root, the sap, the juice from the root. It is also medicinal, but even though they have common methods by which we use it in treatment, we can also use it separately for different kind of treatments. Now, how do we use plantain sap? Remember, I said once you cut off the stem, you now cut it into bits and then you pound in a mortar, then you sieve. The juice that comes out is what we are going to be discussing. How do we use this juice? Now, for someone suffering from nervousness, probably it might be due to anxiety or due to something that happened to you suddenly, this plantain sap will come handy. All you need to do is mix a bottle of the sap with half a bottle of honey. You mix it, shake it together, shake it very well together. All you need to take per time is just three spoonfuls.
As a matter of fact, if the anxiety, if the nervousness is not to the extreme, you only need just 2 spoonfuls of it. Once you take 2 spoonfuls in the morning, 2 spoonfuls in the night, you observe that that tensed system in you will start going down. The nervousness will go down, and you find out you are already calming down. That is one of the most important uses of the plantain sap. Now, apart from this, those that are epileptic will also benefit from plantain sap. How do you use it? 2 dessert spoons or 2 teaspoonfuls. 3 teaspoonfuls, sorry. Now, a dessert spoon is smaller than a tablespoon. A teaspoon is the smallest. If you can get a dessert spoon, you only need 2 dessert spoons of that juice early in the morning. Let those that are epileptic, let them take it early in the morning. Once they take it early in the morning, then before bed in the night, let them also take it. Plantain sap. It is very, very effective. Now, apart from this, those also suffering from dysentery can benefit immensely from plantain sap. Drinking just 2 dessert spoons, like I said, will take care of your dysentery. And with time, you discover that all those things, all those inconveniences will just disappear with time. That is also one of the benefits of the plantain sap. Now, for intestinal ulcer, intestinal ulcer, all you need to do is take 2 dessert spoons twice in a day. 2 dessert spoons twice in a day. In the first instance, do this for about 2 weeks, 2 to 3 weeks. You start observing that you get more convenient with things, then your digestive system will pick up all those inconveniences, constipations and all those things. This plantain sap will take care of it, and you'll be fine in no time at all. Now, apart from all this, we also use this for skin infections. Skin infections. All you need is just the sap. Just rub it on the skin. And that is why, let me tell you this, that is why most of these beauty products, one of their most important ingredients is plantain sap. Don't forget, plantain sap is gotten from the stem of the plantain plant. Now, once you get that sap, all you need to do is just rub it on the affected places. Even for insect bites, for eczema, pimple, all those things, skin infection, rashes, guinea worm, use plantain sap and you'll be fine in no time. I will stop there for today. I want to attend to our Yoruba audience. Now, next week, don't forget, we'll be discussing the plantain root juice. The plantain root juice. Now, you will be marveled because of the things that I have personally used these things for. The clients I have used them for, and I even have I have testimonies from friends who have used it. They recommended it to other friends who used it to treat stroke. I've used it to treat what do they call it now? Prostatitis, especially in men. We use this thing to treat it. Next week I will be teaching you that. God bless you. I still remain Akinyemi Payosakitolu. We are live at Jolash online radio and television. Elele ekulela akara le. Eriwala akero ona. Ẹkú kalẹ̀ làákàwọn tí ń bẹ ń jókòó. Akínyẹmí Àjàní rèé o, ọmọ lójú Olódùmarè, ọmọ bíbí ìlú Ọdẹ Ògùn ni mí. Èmi látọ́kùn yín lórí ètò ìlera rẹ nílànà tèwétègbò. Kí la tó wá mú wá lọ́sẹ̀ yìí? Ewé tá a mú wá lọ́sọ̀ níjò ní àgbọn ni. A sọ̀rọ̀ ń pa tá a máa fi àgbọn ṣe. Tá a mọ́ fomi àgbọn ṣe
àti tá a máa ń fi epo àgbọn ṣe pẹ̀lú tá a tún máa ń fi egbò àgbọn ṣe. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí ọ̀gẹ̀dẹ̀ mo mú wá o. Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ọ̀gẹ̀dẹ̀ la ní? Bá a sì ṣe ní ọ̀gẹ̀dẹ̀ ìgbàlódé la ní ọ̀gẹ̀dẹ̀ ìbílẹ̀, alọ́gẹ̀dẹ̀ ọ̀mìnì. Ṣùgbọ́n ọ̀gẹ̀dẹ̀ ilé tí mo mú wá yìí ọ̀gẹ̀dẹ̀ dòdò la pè, ọ̀gẹ̀dẹ̀ dòdò. Ṣé ẹ rí ọ̀gẹ̀dẹ̀ dòdò yìí? Igi ni máa so, igi tí máa so yìí la sọ̀rọ̀ lé lórí, a sì tún sọ̀rọ̀ díẹ̀ ń pa ọ̀gẹ̀dẹ̀ fúnra rẹ̀. Ẹ rí ọ̀gẹ̀dẹ̀ dòdò tẹ́ rí o ọ̀gẹ̀dẹ̀ fúnra rẹ̀ oríṣiríṣi ọ̀nà la lè gbà jẹ. A lè jẹ gẹ́gẹ́ bí bọ̀ọ̀lì, a lè jẹ ń dòdò, a lè jẹ lọ́gẹ̀dẹ̀ lásán. Ṣùgbọ́n ṣé ẹ rí nígbà tá a bá parí ètò yìí ọmọ ìdí pàtàkì kan téèyàn fi kó èèpo ọ̀gẹ̀dẹ̀ dòdò téèyàn fi kó dànù. Ẹ rí ọ̀gẹ̀dẹ̀ fúnra rẹ̀ tá a bá yan ní bọ́ọ̀lì ó dáa fáwọn ọkùnrin tára wọn ò ṣe déédéé, àbí tá à ń sọ òye yín nínú yàrá tára wọn ò ṣe déédéé. Tó o bá ti mú ọ̀gẹ̀dẹ̀ bọ̀ tó o ti sún sí bọ́ọ̀lì yìí mọ́jì ó jóná jù, mọ́ sì jẹ́ ọjẹ́ ǹtọ́pọ́n pọ̀ tí ọ̀pọ̀n pọ̀ lèèyàn máa ń lò. Tó o bá ti sún tó jiná dáadáa ìwọ́wọ́ bẹ́ẹ̀ ẹ̀fọ́ tó dáa fi gbé sọ́hùn. Tó o bá rọ́ bẹ́ẹ̀ ẹ̀fọ́ o lè lépo pupa, mọ́kànjẹ́ epo pupa wọn pọ̀ jù. Tó bá ṣeé ṣe mọ́ fi iyọ̀ sí epo pupa o, iyọ̀ tún ní tí mọ́ dálẹ̀ lágbára àbẹ́ ìbọn táwọn wí. Ṣé ẹ wá rí èèpo ọ̀gẹ̀dẹ̀ fúnra rẹ̀ oògùn ní. Ẹ̀rí èpo ọ̀gẹ̀dẹ̀ dòdò, èpo ọ̀gẹ̀dẹ̀ dòdò mọ̀ ń sọ o. Ṣé rí èpo ọ̀gẹ̀dẹ̀ dòdò ń gbà bá bo tán ọ̀pọ̀lọpọ̀ èèyàn á máa kó dànù, èmi á máa wí fún ọ pé ẹ mọ̀ kó dànù torí oògùn. Ṣé rí ńgbà bá sá èèyàn sá oògùn nú òórùn o, abẹ́ ilé là á sá sí. Tá a bá ti wá sá sábẹ́ ilé ńgbà ó bá gbẹ dáadáa láwàá gún lódó. Tá a bá ti gún lódó àwa kó àtíkè òun láàkó dànù kékan tá a gbé pamọ́ síbi tó rùn ti ní pani o. Tá a bá wá rẹ́ni tó nínú rùn ẹ̀yẹn rọra bu ẹ̀bùn díẹ̀ ẹ̀bù sí lọ́wọ́, ẹ foyín díẹ̀ sí kó lò kọ́ lọ kó fọwọ́ rò papọ̀. Tó bá ti fọwọ́ rò papọ̀ kó là síbí kan péré ni. Tó bá ti là ìrìnrìn rẹ̀ ọ̀bà lẹ̀ níta máa ń fèpò ọ̀gẹ̀dẹ̀ ṣe nù. Ẹ wá rí igi ọ̀gẹ̀dẹ̀ gan fúnra rẹ̀ ọ̀nà mẹ́ta ló pín sí. Ìwé ń bẹ lókè, ìwé àtèso ń bẹ lókè, ọ̀gẹ̀dẹ̀ fúnra rẹ̀ náà ń bẹ lókè. Ó ní igi, ó wá ní egbò. Ṣé rí ńgbà bá bẹ́ ọ̀gẹ̀dẹ̀ lórí ìyá rẹ̀ tán ntẹ́yàn máa ṣe ni pé èèyàn wà á bẹ́ ọ̀gẹ̀dẹ̀ fúnra rẹ̀, torí tẹ́ ẹ̀ bá bẹ́ ọ̀gẹ̀dẹ̀ ò ní í sọ padà. ńgbà ẹ ti gé èso orí rẹ̀ tán ẹ wà á bẹ́ fi àdá bẹ́ ọ̀gẹ̀dẹ̀ sọnù. ńgbà ẹ bá bẹ́ láti inú tẹ́ ẹ bẹ́hùn inú rẹ̀ ni mi ò ti sọ padà. Ẹ jẹ́ n wá sọ àdìtú kan fún mi. Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá mi tí wọ́n máa ń jáwé, àwọn ajáwé sọ láyìí báyìí o, gbogbo wọn mọ̀ ṣe wọ́n mọ̀ wípé bẹ́ẹ̀ ní sin tí mo wù. Ọ̀gẹ̀dẹ̀ ikú o àfi tẹ́ ẹ bá wù tìdítìdì. Tẹ́ ẹ bá wú ọ̀gẹ̀dẹ̀ tìdítìdì kódà kẹ́ ẹ kánná jó oko ọ̀gẹ̀dẹ̀ ò ní kú, yóò padà sọ. Ìdí nìyí tó fi ṣe pé a máa ń fi ọ̀gẹ̀dẹ̀ a máa ń fi tún àwọn ẹ̀yà inú ara ṣe. Àwọn ẹ̀yà inú ara tó bá ti fẹ́ máa kú lọ a máa lo ọ̀gẹ̀dẹ̀ lóríṣiríṣi ọ̀nà láti tún àwọn ẹ̀yà inú ara ṣe. Àwọn bíi kíndìnrín, bíi ìfun, bí ẹ̀dọ̀fóró kankan a máa fi tún ṣe. Ẹ wá ríṣẹ́ rí igi ọ̀gẹ̀dẹ̀ tá bẹ̀rù ńgbà bá bẹ̀ tá a wà ìyín ò lágbè lọlé. Tá a bá gbé lọlé ẹ mọ́ gbàgbé pa àti gé ewé orí rẹ̀ dànù. Ṣé mo rántí wí fún yín pé ewé ngan fúnra rẹ̀ bí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ fi ara pa tẹ́jẹ̀ ń ṣe ń bẹ̀ ẹ rọra bẹ́ ewé òun. Oje tọ́jáde ń bi ewé ẹ̀ fi ra, tẹ́ ẹ bá ti fi ra ọ parí. Ojú rẹ̀ ọ̀gbẹ́ ẹ̀jẹ̀ ń yọ̀ dá. Tó bá sì ti dá ńgbà tí ọba ti di jíjọ́ kejì ojú ọgbẹ́ ti gbẹ. Ẹ wá rí èyí tẹ́ ẹ gbé lọ léwu ọ̀gẹ̀dẹ̀ tẹ́ ẹ bẹ́ tẹ́ ẹ gbé lọ léwu lẹ́wàá gé sí kéékèèké
ẹ sànù dáadáa ẹ bá dànù odó nígbà ẹ bá dànù odó tán ẹ wà á gún un kò pọn dandan kó kúnná lọ títí o kó mi ara rẹ̀ ó lè jáde ni tẹ́ ẹ bá ti wá gún tán lẹ́ẹ̀mọ́ kó jáde báyìí lẹ́ẹ̀mọ́ fún ẹ sì lè kó onú àjọ kẹ́ ẹ fi fún tẹ́ ẹ bá ti ṣe tán omi tó jáde ń bẹ̀ gan-an ni mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀rọ omi tó jáde ń bẹ̀ tá a bá rí ẹni tó yẹ pé àyà rẹ̀ á máa já ara rẹ̀ ò balẹ̀ ẹni kó mú síbí méjì oje yìí ẹ lè foyín kún ọmọ bàbá jẹ ṣùgbọ́n síbí méjì oje yìí tó bá ti mú láàárọ̀ tó mú lálẹ́ lára ọba yá lára rẹ̀ ọba bẹ̀rẹ̀ sí í balẹ̀ bóyá o ní nǹkan kan tí ń dùn ọ́ lọ́kàn ni o làyà wá ń já lọ́kàn rí ọba lẹ̀ níta mọ́ lò sí ẹ̀ tó wá rí oje yìí kan náà àwọn tí wárápá máa ń ṣe wápá tí wọ́n bá ti mú oje tá a ti gbà lára kíní ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n bá ti mú síbí méjì láàárọ̀ tí wọ́n mú síbí méjì lálẹ́ ara wọn bá máa balẹ̀ díẹ̀díẹ̀ wọ́n gbàgbé òkè iṣẹ́ kan ló lò fún wárápá o ẹ máa lù tẹ̀léra wọn bá wọn nítorí pé n tá à ń sọ ìké iṣẹ́ kan ló débẹ̀ kì í sì iṣẹ́ kan ní òkú ṣùgbọ́n béèyàn bá ti ń lo kíní díẹ̀díẹ̀ lára rẹ̀ ọba máa balẹ̀ nígbà ọba pẹ́ ni ọba ní gbúrò wárápá mọ́ fún yàtọ̀ sí yìí tá a bá rọ́mọ tí ń yàgbẹ́ gbẹ́gbúrú tá a bá rọ́mọ tí ń yàgbẹ́ àbágbàlagbà náà ni tó bá ṣàgbàlagbà ó mu síbí méjì oje yìí kan náà tó bá ti mu síbí méjì oje yìí tó bá mú láàárọ̀ tó mú lálẹ́ gbogbo tí ń fa ìgbẹ́ gbúrú lóje wọn bá lọ tọ́jú gbogbo ọbẹ̀ ìgbẹ́ gbúrú ọba dúró ẹ̀ tó wá rẹ̀ ni ọba tún lọ́gbẹ́ ẹnu ọgbẹ́ ẹnu tó jẹ mọ́ ti inú fún ẹni kó ń tọ̀ wọ́n tó mú síbí méjì ní oje yìí náà kó mú láàárọ̀ kó mú lálẹ́ ẹ wá gbọ́ ọ ẹ rí i pé mò ń yànnàná rẹ̀ pé síbí méjì síbí méjì síbí méjì tí nǹkan bá wá tiẹ̀ wá le tán kò lẹ́tọ̀ọ́ kéèyàn ó mú ju síbí mẹ́ta oje yìí lọ o tó bá ti lò ju síbí mẹ́ta lọ ó ti lo àpọ̀jù oògùn a sì mọ yọsẹ̀ lẹ̀ ọwọ́ ayé ò ní tẹ̀ wá o ẹ̀rí tí èèyàn bá wá tún ní kúrúkùsà lára ifo ní irorẹ́ ní èélá ní tamọ́ná ní nǹkankan kúrúkùsà oje ìkan náà ni ó fi mọ̀ pa tó bá ti fi ń pa ojú gbogbo kìíní yóò gbẹ tó bá sì ti gbẹ yóò sáàpá yóò tàdà fún rẹ̀ lára ọ̀bà jẹ́ ara gbogbo tá a máa ń fi oje ọ̀gẹ̀dẹ̀ ṣe ni ṣùgbọ́n ẹ má jẹ́ ń gbàgbé kinní kan lórí ewé ọ̀gẹ̀dẹ̀ tí mo wí lẹ́ẹ̀kan ẹ rí ewé ọ̀gẹ̀dẹ̀ tí mo sọ lẹ́ẹ̀kan àwọn tí wọ́n bá ní ìtọ̀ ṣúgà ṣùgbọ́n ewé tòòjọ́ ló dáa kí wọ́n lò tí wọ́n bá ti ọ̀rá bẹ́ ewé ọ̀gẹ̀dẹ̀ díẹ̀ kó pọ́n dandan kí wọ́n bẹ́ lódindi wọ́n lè bẹ́ láàrin èyí tí wọ́n bẹ́ láàrin kí wọ́n sùn papọ̀ báyìí wọ́n sọ nù omi kí wọ́n sàn nù wọ́n fi nù omi wọ́n sè é tí wọ́n bá ti sè é kí wọ́n mu ife kan láàárọ̀ ife kan lálẹ́ tí wọ́n bá ti ṣe báwọn bí wọ́n bá ṣe ń ṣe léraléra sí ìtọ̀ ṣúgà wọn ni wọ́n mọ̀ ọ́ lò díẹ̀díẹ̀ ìyẹn tí ń fa ìtọ̀ ṣúgà wọn ni àgbo tí wọ́n mu ní ọ̀lọ́ ọmọ tọ́jú nù àbí táwọn wí òye wọ́n bá tún dàárọ̀ ọjọ́ kejì irú èyí tí wọ́n bẹ́kù lánàá wọ́n tún lè bẹ́yìn kí wọ́n tún fi tẹ̀síwájú bí ìtọ́jú wọn níta tó mọ́ fi wé rẹ̀ sí ibẹ̀ ni wọ́n ti dúró lónìí ẹ̀rí tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ áyànnànà tá a máa ń fi oje tí máa jáde láti bí egbò ọ̀gẹ̀dẹ̀ lásọ̀rọ̀ ń pẹ̀ lọ́sẹ̀ ẹ̀rí oje tí mò ń sọ yìí ó ní bá a ṣe máa ń lò fáwọn tí pàkè ń dà láàmú ó ní báwọn bá a ṣe máa ń lò fáwọn tí wọ́n kárùn ó ní bá a ṣe máa ń lò fún àwọn tí wọ́n ní sétọ̀sétọ̀ ẹ̀rí sétọ̀sétọ̀ tí mo dápọ̀ yìí
ìkan ti ṣẹlẹ̀ sí èèyàn kan tó súnmọ́ mi rí. Ńgbà mo ní kí wọ́n lóògùn yìí, ńgbà wọ́n lò ó tiẹ̀ jẹ́ pé wọ́n ti wí fún un wípé ìgbà báyìí ni wọ́n lọ ṣiṣẹ́ abẹ fún un. Ńgbà tí wọ́n lo oògùn yìí, Ọlọ́run ò jẹ́ wọn ó ṣiṣẹ́ abẹ mọ́tò ní o. Ẹni tí mò ń sọ yìí kò ní wàhálà ń pa ntọ́ mi ń tọ̀ dáadáa, ń tọ̀ yàrá yòlò ni. Kì í sì ṣe pé tọ̀ rẹ̀ pọ̀, kì í sì ṣe pé kò tó. Àbí ń tàwé òye yín tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, bá a ṣe máa lo egbò ọ̀gẹ̀dẹ̀, oje tí ń jáde ń bẹ̀, àtẹ̀gbò gangan fún rẹ̀, bá a ṣe máa lò láyàn náà. Ẹ pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀. Akínyẹmí Àjàní lè ní jẹ́ ọmọ bíbí Ìgbọ̀dọ̀. Iléeṣẹ́ Jọlá Online Radio and Television lára tá ti ń dábí ẹdun tá à ń rọ̀ bí òun. Lábẹ́ alákòóso àti ọ̀gá wa pátápátá iléeṣẹ́ alàgbà Emmanuel Olúwaṣẹ̀san Jọlá Oṣó. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o. Àwa tá a wà ń bẹ̀ àníyàn kú o. Gbogbo ẹ̀yin tó ń gbọ́ mi lé, ọ̀dẹ̀ yín ò ní dàrú, ilé yín ò ní gbóná, àìsàn burúkú ò ní wọlé tọ̀ yín. Ẹ pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o, ire kàkà.